ni won so ile ti wa na di ni ola mi le wa ba di ni ola loni ta bogun de bode pe ile wa ile imamu ni ti ile imamu ma si ba bode pe ile wa ile imamu ni ti ile adri bode ta wi be ti bango wi be ta ilara wi be ta la wuye wi be ti bobo wa wi be awon wo lo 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 sababi lati so le wa di ni ola se bi ni oba ni ah le mi lo afin baba lo sadua e ri ba se ma pin awon omo oba le atawon le oba nitori owo ti won fun wa an ko won le ki la ma so fun won pe awon aran yin ni won bo awon aran wa an ko won le ni ki si lo fa awon ile oba ni won so ile ti wa na di ni ola mi le wa ba di ni ola loni ta bogun de bode pe ile wa ile imamu ni ti ile imamu ma si ba bode pe ile wa ile imamu ni ti ile adri bode ta wi be ti bango wi be ta ilara wi be ta la wuye wi be ti gbogbo wa wi be awon wo lo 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 sababi lati so le wa di ile ola se bi ni oba ni ki si ni won ma se ba won baba wa njo mejo mejo njimo jimo bayi awon baba wo lu afin awon oba wo di awo fun won owo won ma ko be baba ko owo yen be awon baba wo pin wo fi da ko mu owo n ta ba gba baba dele won tun fi ra nje fun gbogbo awon magaji ti won ko lo kaluko jeun awon wo ni won wa so wa do lola awon wo ni won n bo wa ba won tana ba bo awon baba wa awon teni na ni won bo awa ta jo mo won awon tomo tawon na ti won bo lola o to ba won mo ti ana olorun lo se won be eyan ma pa olola le ni eyan ma pa olowo le ni ni ola ki fi lo ninu ran eyan lowo ki fi lo nnu ran eyan gbogbo ojo teyan o ba ti da olola mama ko ni je nkan kan awon aran ti asara awon je ejo are ago ko ni so won ogbo mo so awon na o ni yo o di meji eni to le so won ni a si ti je so e ko gbon ti mo be wi bi so mba de so won o ni yo nitori pe ise ti baba won se le ni won o ni baje mo wi fun ni o mo wa so fun won pe ki wa lokun be be se won la won a lo court won ni yes e ma gbo mo ni e ma lo court sugbon e gbon ti mo be wi be ba lo court bi court ba yo court ko lo fi je bishop ba ni mo je lo nje lo ni so won o si ni omo je mo yo mo je lo ni Ẹlẹ́ẹ̀kejì sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ máṣẹ́ ìgbésẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ayélujára sí ìgbésẹ̀ máa tó lọ́rùn bẹ́ẹ̀ jù.
所以对于另外我们先说，总感觉这方面如果以公益比来，公益的话就是自己，但是你要想。nígbà tí ọba yìí ti débẹ̀ ẹ gbọ́ dáadáa àwọn kristẹni ò dá wọn láàmú àwọn oníṣẹ̀ṣe ò dá wọn láàmú hàn kó wàhálà lọ́dọ̀ wọn ẹ̀yin olójútì ojú kìí ti ẹ̀yin ni ẹ̀fì ọba láyàbalẹ̀ kristẹni ò dàlú láàmú oníṣẹ̀ṣe ò dàlú láàmú ó ṣe ìjáwà mùsùlùmí ta sì pẹ̀sìn wa lẹ́sìn àlàáfíà ibẹ̀ wa torí ọlọ́run ẹja mọ́wọ́ kò ń bè wà pálapàla tá à ń wù ọlọ́run jẹ́ ó dá afọ́ bá wa ọlọ́run bá wa dúró tí ọba wa wọn ò ní ṣìṣe pẹ̀lú ògbó ọlọ́run.